láti àjọ mopke fún àwọn àgbà wa ìṣíníyè ráńpẹ́ fún àwọn àgbà. bí ènìyàn bá ní ẹ̀dùn ọkàn tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sì rí ọ̀nà àbáyọ nípa rẹ̀, bí ọgbẹ́ ọkàn bá wà, bí inú kò bá dùn, bí ìṣẹ̀lẹ̀ ńláńlá bá ṣẹlẹ̀ tí ó gbẹlẹgẹ́ tí ó sì fa làálàá àti ìdààmú ọkàn, èyí kò ṣeé fi wé àìsàn ara ráńpẹ́ o. kódà níṣe ni yóò bẹ̀rẹ̀ sí ní fa àìlera sí ara bó pẹ́ bóyá bí a kò bá tètè wá àtúnṣe sí. ẹ̀dùn ọkàn pàápàá bọ́jọ́ wá ti ń dalẹ̀ sí kì í ṣe ohun tí à ń fi ọwọ́ tẹ́ńbẹ́lẹ́kù rẹ̀ o. ṣé bí ohun tó bá jọra la fi ń wéra, a ò sì lè fi kú wé oorun, kò ṣeé ṣe. a ò lè fi ẹ̀dùn ọkàn nínú àwọn àgbà wa wé nǹkan ráńpẹ́ o. kí àgbàlagbà pàdánù aya tàbí ọkọ, ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kì í ṣe nǹkan kékeré o. bí máa ń dín okun ìlera àgbà kù ni. bẹ́ẹ̀ ni fẹ́ kí a mọ̀ wípé okun àyólò ni okun ìlera àwọn àgbà wa, àfi kí a máa yọ̀ lò. a ò lè tán ara wa jẹ́ o, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. ọ̀nà ọ̀dà tí àwọn àgbà wa ò ṣe ní ìrò, wọn ò ṣáà lè máa wò kí nǹkan bàjẹ́ mọ́ wọn lójú ẹ̀mí wọn. àmọ́ ṣá ìdàkejì rẹ̀ rèé o. báwo ni a ṣe lè dènà de irú rẹ̀? igi gangan má gún mi lójú, ṣe bí òkèèrè la ti ń lọ. báwo ni a ṣe lè kó ara wa jọ débi wípé ìrònú ìbànújẹ́, ẹ̀dùn ọkàn, ìròyìn ibi, kùdìẹ̀kudiẹ níbí lọ́hùn-ún, ó gbọ́n mi sí omi òtó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò ní í ná wá mọ́lẹ̀ débi wípé yóò dín okun ìlera wa kù tàbí yóò gé kúrú. fún àfikún ìmọ̀ ẹ tẹ̀lé òǹtẹ̀ ọ̀rọ̀ tí a fi kọ́ orí ètò yìí.